ṣe wá ní tàǹgbòló. Ẹni tí ọbẹ̀ bí ìyábẹ̀lẹ̀ àná. Bí tàǹgbòló bá gbà sọ, yóò tún gbà pàápàá. Bẹ́ẹ̀ bá ní wọ́n ní ilé ti fẹ́ ìlú jù.
àbí kìí ti mọ́tò lẹ́sìn. tàbí sọ wá sí tálọ́ lẹ́sìn tálọ́ bẹ̀rẹ̀ yìí arábìnrin obìnrin yìí kó bẹ̀rù. kọ̀bọ́rọ̀ ni. kó bẹ̀rù náà bàbá ìtọ́ máa ṣe tó bá wọ̀ ọ́ lọ́wọ́. àdé kó bẹ̀rù. ìyá yóò dẹ̀gbọ́n ní ìyàwó ní ẹ̀rẹ̀ wọ́n ní kí wọ́n rojọ́ kiri jọ́sọ̀ ní ìyá àwọn tó ń bẹ̀rù oúnjẹ ló wá pín. ẹ̀yin jẹ́ bẹ́ẹ̀ tọ́wọ́ pẹ̀lú bisimilayi rahman rahim. bisimilayi rahman rahim. astaghfirullah. astaghfirullah. innahu kana ghaffara. innahu kana ghaffara. wọ́n tó wí ta kọ́kọ́ má jẹ́ kí yòókù ọ̀gbọ́n wọn lọ́wọ́. astaghfirullah. إنه كان توابا إنه كان توابا أستغفر الله أستغفر الله إنه كان غفارا إنه كان غفارا آمين